Iná paramútabú òjò pálámì ọkà yọ làálàálà. Ẹ wò ẹ kú ilé ńlá kára ilé ẹ kú ọ̀nà ńlá kérò ọ̀nà. Ẹni tí ò kí ni kú ilé pàdánù ẹ kú àbọ̀. Mo fi kí wa pé ẹ kú ọjọ́ méjì ọjọ́ mẹ́ta ẹ kú ọjọ́ gbọọrọ bí ọwọ́ aṣọ bá a bá ṣàti ráírà tọ́jọ́ bá pẹ́ ẹ kú àti làákìrá ẹni nílẹ̀ Yorùbá. Mo kí Olódùmarè ọba àjíké ṣe ọba àjíké pé apá ńlá tó ṣolé ayé rò ọ̀rọ̀ tí ń gbémọ níjà sọmọdé ẹ̀rù jẹ̀jẹ̀jẹ̀. Mo ṣe bá àjíké sí mi àjíké pé mi ń bàbá sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ìkànnì pátápátá mojúbà wáyé ọjọ́ ìbà tí wọ̀ oòrùn ìbà gúrú ìbà rèwá ìbà kùtùkùtù àwọ̀ òwúrọ̀ ìbà gọrígọrín àwọ̀ ọ̀sán gangan bá wọ̀nrìnwọ̀nrìn àwọ̀ òru àti òkùnkùn sùúrẹ̀ àwọ̀ ọ̀gànjọ́ ẹ wò ó ẹ kú ìkàlẹ̀ ní gbogbo ilẹ̀kílẹ̀. Ọlá mo kí gbogbo wa káàfàtà káàkiri àgbálá ayé gbogbo ibi tí afẹ́fẹ́ ètò yìí bá ń kán sí. Mo kí wa níkan àwùsí mo kí wa ní dùrùmí àwísẹ̀ Ọ̀jẹ́tọ́lá mo kí wa níwọ̀n ràn bí ojúmọ́ rere tí mo wálé ayé ọ̀dẹ̀ ò dàbí. Olúkúlùṣẹ́ òràn òjò ti balùwẹ̀ ṣẹ́ wọ̀ọ̀wọ̀ọ̀wọ̀ mo tún ti dé ní ọjọ́ tòní mo tún ti gún wá sórí ìkànnì sórí ètò yín ètò wa ètò ayé kòótọ́. Ètò tó ń sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe àti ẹ̀sìn Yorùbá ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ wò ó ẹṣẹ́ ti wá nǹkan fìdílé àbí ẹ ti fi ìdílé nǹkan ẹ jẹ́ ká jọ jẹ ìgbádùn ètò ayé kòótọ́ látẹnu èmi ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín ẹni tẹ́ ẹ mọ̀ bí ẹni mowó Ọ̀jẹ́tọ́lá Tola-oje ayé kòótọ́. Ní orí ìdánilẹ́kọ̀ọ́ wa tá a ṣe léyìí tó kọjá a bára wa sọ̀rọ̀ a dára wa lẹ́kọ̀ọ́ lórí àwọn ohun èlò tí a fi ń sọmọ lórúkọ ní ilẹ̀ Yorùbá and gbogbo àwọn nǹkan tí a fi ń àwọn bá a ṣe ń ṣe àṣà ìsọmọlórúkọ ní ilẹ̀ Yorùbá náà la bára wa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ìdánilẹ́kọ̀ọ́ tó kọjá ṣùgbọ́n lónìí pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè ọba tó ní ayé àti tọ̀run apá ńlá tó ṣolé ayé rò ọ̀rọ̀ gbémọ níjà sọmọdé ẹ̀rù jẹ̀jẹ̀ ẹ wò ó ibi tá a lọ lónìí gbogbo àwọn nǹkan tó sọnù ní ilẹ̀ Yorùbá orúkọ àmútọ̀runwá kí mo pè é orúkọ àmútọ̀runwá òun la fi bára wa sọ̀rọ̀ ní ọjọ́ tòní kódà nínú ọmọ odù tó dá ìwà ẹlòmíín wà tó jẹ́ pé ó ní orúkọ àmútọ̀runwá tó jẹ́ pé ọ̀nà tá a gbà bí ó yàtọ̀ sí ọ̀nà tí a gbà bí àwọn ọmọ ìyókù ṣùgbọ́n kò mọ irú ọmọ tóun jẹ́ kò mọ irúfẹ́ ọmọ tóun jẹ́ láàrin àwọn ìyókù rẹ̀ ẹ wò ó ẹ wá nǹkan fìdílé àná ẹ jí kájọ fìdílé kájọ jẹ ìgbádùn ètò yìí ètò títí ọjọ́ tòní lórí ìkànnì ayé kòótọ́ òun náà ni orúkọ àmútọ̀runwá ní ilẹ̀ Yorùbá. Orúkọ alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ mẹ́nubà nínú àwọn orúkọ àmútọ̀runwá náà ni ọ̀kẹ́. Ọ̀kẹ́ ni ọmọ tí a bí sínú àpò. Ọ̀kẹ́ ni ọmọ tó ti inú àpò wá sílé ayé. Ìgbà tí abiyamọ bá bímọ àwọn ọmọ kan wà tó jẹ́ wípé inú àpò ni wọ́n wà. Àpò yìí ni Yorùbá ń pè ní ọ̀kẹ́ ní ilẹ̀ Yorùbá. Tí a bá sì ti bí àwọn ọmọ yìí wọ́n ó dira wọn sínú wọ́n máa ń fi nǹkan kan bo ara wọn bí àpò. Òun ni Yorùbá fi máa ń sọ pé ọmọ tá a bí sínú àpò ni à ń pè ní ọ̀kẹ́. Ní ayé ìgbà wáṣẹ̀ tí a bá bímọ tí ọmọ bá wá ní ọ̀nà ìyanu báyìí ó ní orúkọ tí àwọn bàbá wa máa ń pe irú ọmọ bẹ́ẹ̀ àti wípé ó nírú àmì tí ó ní ìtumọ̀ tí ọmọ náà wáyé wá ṣe.
ó ní pàtàkì ohun tí ọmọ náà mú wáyé. Ọmọ tí a bí tó wà nínú àpò báyìí òun ni Yorùbá ń pè ní ọ̀kẹ́. Ọ̀kẹ́ ni Yorùbá ń pe ọmọ tó a bá bí tó tinú àpò wáyé. Bí a bá sì ti bí ọmọ náà sínú ayé tán, kì í ṣe pé a kàn gbé ọmọ náà dìgbàdìgbà bẹ́ẹ̀ ni, rárá o. Ní ìgbà ìwáṣẹ̀, ta bá ti bírú àwọn ọmọ alágbára, ọmọ onítùmọ̀ báyìí, àwọn Yorùbá wá pe àwọn olórìṣà tàbí ẹni tó bá mọ oríkì ọmọ náà, oríkì ọ̀kẹ́, wọn ó pè wọ́n. Tó bá ti pe irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn ẹni yìí ni wọ́n kí ọmọ yìí, àwọn ni wọ́n kí ọ̀kẹ́. Tí wọ́n bá wá ti kí ọ̀kẹ́, tí ọ̀kẹ́ bá ti gbọ́ oríkì ara rẹ̀, kẹ́ ẹ wo títóbi Olódùmarè ọba. Tí ọmọ yìí tó bá ti gbọ́ oríkì ara rẹ̀, yóò wá tú wàrà nínú àpò náà. Tó bá ti tú wàrà nínú àpò náà, àwọn tó bá ti ń kí ọmọ náà lọ́wọ́, wọn ó kan epo pupa sí ara àpò tí ọmọ yìí gbé wálé ayé yìí. Ọmọ yóò wá tú wàrà nínú àpò náà. Wọ́n wá ṣe ní àǹfààní láti gbé ọmọ náà jáde kúrò nínú àpò. Ẹ má gbàgbé pé inú ìyá ọmọ kọ́ ni ọmọ yìí ti wà nínú àpò. Nígbà tó bá bí sílé ayé tán, àpò ni ọmọ náà fi bo ara rẹ̀ wá sílé ayé láti inú ìyá ẹ̀. Ṣùgbọ́n láti gbàdúrà tí ọmọ náà bá ti gbé dénú ayé tán, kó tó di pé wọ́n gbé ọmọ náà pé báyà wọ́n fẹ́ lọ wẹ̀ àbá wọ́n fẹ́ gé ìwọ̀ rẹ̀, ni wọ́n ti ṣe àwọn ètò wọ̀nyí. Wọ́n kan epo pupa sí ara àpò náà, wọ́n wá kí oríkì ọ̀kẹ́. Ìgbà tó ń bá ti kí oríkì ọ̀kẹ́ náà ni ọmọ náà wá tú wàrà. Òun ni ó tú àpò yẹn fúnra rẹ̀. Kò dàbí ayé òde òní tó jẹ́ pé gbogbo nǹkan ti da ayé olóyìnbó. Àwọn olóyìnbó wá sí ṣọ́ọ̀ṣì ni wọ́n fi kọ́ọ̀tẹ̀. Tó bá ti fi kọ́ọ̀tì àpò yẹn tán, wọ́n ó gbọ́mọ jáde ní tiwọn, ló bá tán. Ṣùgbọ́n ó ní pàtàkì tí oríkì ń ṣe nínú ayé ọmọ ẹ̀dá nìyẹn o. Ara àwọn nǹkan tí èdè Yorùbá, àṣà Yorùbá àti ẹ̀sìn Yorùbá tó ti wúlò nìyẹn. Ẹ kàn imagine pé oríkì lásán ni wọ́n kàn kì fún ọmọ kékeré, ọmọ ìkókó. Ọmọ ìkókó ni wọ́n kàn kì ní oríkì tí ó sì tú wàrà nínú àpò náà. Ẹ wò ó, oríkì ọmọ tí a bí tó ti inú àpò wáyé ni là ń pè ní ọ̀kẹ́ ní ilẹ̀ òkú òtù òjíire. Ẹ wò ó, àwọn èyí tó tún kàn ní ìpele ọmọ ìyanu tó tún kàn, òun náà ni ìbejì ọmọ. Àwọn èjìrẹ́ yìí là kí ẹdún jọ bí ẹdun máa gbálájá orí igi. Ọ̀kan mo ní wọn ó bí, èjì ló wọlé tọ̀ mí wá, ẹdun akànrí ń bí, bú mi kí n bá ẹ relé, kì mí kí n padà lẹ́yìn rẹ̀. Àwọn ọmọ ìbejì, ẹ wò ó, ọ̀nà tí à ń gbà bí àwọn ọmọ ìbejì ní ilẹ̀ Yorùbá, ọ̀nà yánú nì. Ẹ̀yin ẹ kàn wò ó, kí obìnrin ẹyọ kan ṣoṣo kó ní oyún, kí ọmọ méjì ó sì ti ara rẹ̀ jáde. Àwọn ọmọ méjì tí wọ́n ti ara ìyá kan ṣoṣo jáde là ń pè ní ìbejì nílẹ̀ Yorùbá. Èyí tó bá kọ́kọ́ wá sílé ayé ni là ń pè ní táyé wò, pẹ̀lú ìgbàgbọ́ pé èyí tó kẹ́yìn wá yẹn òun ni akẹ́yìndé. Akẹ́yìndé yẹn ni Yorùbá gbàgbọ́ pé ó ní kí táyé kọ́kọ́ wá sílé ayé, kó wá tún ilé ayé wò. Tílé ayé bá da, tílé ayé ò bá da, tóun bá ti mọ̀, tó ìpínlẹ̀ ayé bá ti da, táyé wò ókè. So ohun ni ó kan Kẹ́hìndé ni ó tó bọ́ síta o. Ṣùgbọ́n tí ilé ayé ò bá rọgbọ bí wọ́n ṣe fẹ́, tí táyé bá ti ké, Kẹ́hìndé ó ti mọ̀. Kẹ́hìndé lè tara tipasẹ̀ bẹ́ẹ̀ padà lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ wo títóbi Olódùmarè ọba. Ẹ wo títóbi ọba tó dá ayé àti ọ̀run. Ọmọ méjì nínú ìyá kan ṣoṣo. Àwọn ọmọ méjì tí a bí nínú ìyá kan ṣoṣo là ń pè ní ìbejì ní ilẹ̀ Yorùbá. Àwọn náà sì ni Táyé. Èyí tí a kọ́kọ́ bí ni à ń pè ní Táíwò. Ẹ̀kílẹ̀ kejì tá a bí tẹ̀lé òun ni Akẹ́yìndé gbẹ̀gbọ́n. Akẹ́yìndé gbẹ̀gbọ́n ni à ń pè èyí tá a bí sì kejì tí a mọ̀ sí Kẹ́hìndé ní ilẹ̀ Yorùbá.
lẹ́yìn àwọn Táíwò Kẹ́hìndé a wá ní ọmọ ẹyọ kan tá a bá bí tó bá tẹ̀lé Táyé àti Kẹ́hìndé yìí, òun là ń pè ní Ìdòwú Pàárì Alábẹ̀ẹ́dẹ. Ìdòwú là ń pe ọmọ kan ṣoṣo tá a bá bí lẹ́yìn ìgbà tá a bí Táyé àti Kẹ́hìndé tán, Ìdòwú là ń pè wọ́n. Ẹ wò nílẹ̀ Yorùbá, ọmọ tí a bá tún bí tó bá tún jẹ́ ẹyọ kan tó bá tẹ̀lé Ìdòwú yìí, òun là ń pè ní Àlàbá Pàárì Alábẹ̀ẹ́dẹ. Àlàbá ni orúkọ ọmọ tí a bí lẹ́yìn ìgbà tí a bí Ìdòwú tó tẹ̀lé Táíwò àti Kẹ́hìndé tán wá sílé ayé. Àlàbá là ń pè é. Ó ní àwọn ọmọ kan tí Olódùmarè tún ń tẹ títóbi èrè Olódùmarè, apá ńlá ọba tó solé ayé rọ̀, ọ̀rọ̀ gbémọ níjà sọmọdé ẹrù jẹ̀jẹ̀, olóríkì àkìkì tán, olórúkọ tí ò ní pẹ̀kun, a lè wí lè ṣe, a lè ṣe lè wí, kábíyèsí Olódùmarè. Nínú ìyá kan ṣoṣo, ọmọ tí a bí, àwọn ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí a bí láti inú ìyá kan ṣoṣo là ń pè ní ẹ̀ta. Àwọn là ń pè ní mẹ́ta, àwọn ẹ̀ta òkò. Ẹ̀ta òkò ni Yorùbá ń pè ní mẹ́ta ní ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ tí a bí tí wọ́n jẹ́ mẹ́ta látara ìyá kan ṣoṣo, àwọn là ń pè ní ìbẹ́ta, àwọn là ń pè ní ẹ̀ta òkò. Báwo là ṣe ń bírú àwọn ọmọ yìí nílẹ̀ Yorùbá? Nígbà tí àwọn ọmọ yìí bá ti délé ayé, ibì kan ni ọ̀pọ̀ wọn sábà máa ń gbé wálé ayé. Ibi ẹyọ kan ṣoṣo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn mẹ́ta yìí sábà máa ń gbé wálé ayé. Tí a bá ti bí àwọn ọmọ yìí tán ní ilẹ̀ Yorùbá, tá a bá ti bí ọmọ mẹ́ta ní ilẹ̀ Yorùbá, àwọn ìbẹ́ta tá a bá ti bí wọn tí wọ́n tara ìyá kan jáde ní ilẹ̀ Yorùbá là ń pè ní ẹ̀ta òkò. Èyí tó bá jẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, títóbi Olódùmarè ọba máa pọ̀ lórí àwọn ẹ̀ta òkò. Ǹjẹ́ ẹ mọ̀ pé alágbára gbáà làwọn ọmọ mẹ́ta yìí? Àṣírí kan ni mò ń sọ fún yín lónìí. Àwọn ẹ̀ta òkò tá à ń wí yìí, alágbára ọmọ ni wọ́n. Ọmọ tí a bá bí tó bá jẹ́ wípé mẹ́ta ni wọ́n ní ilẹ̀ Yorùbá, àwọn alágbára ni wọ́n o. Wọn ò kì í ṣe ẹni tí wọ́n lè dárí ikú kàn tàbí dárí aburú ṣe. Wọn ò lè ṣe bí lórí àwọn ọmọ mẹ́ta yìí kó ràn wọ́n. Nínú àwọn mẹ́ta yìí, tí ìkan bá jẹ́ obìnrin nínú àwọn mẹ́ta yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé ní ilẹ̀ Yorùbá ní ayé ìgbà náà, ní ayé àtijọ́, ọba ni ó tọ́jú ọmọbìnrin náà tí ó sì fẹ́ ọmọbìnrin náà gẹ́gẹ́ bí aya. Ó wá ṣeé ṣe kó jẹ́ wípé ọba lè fẹ́ ọmọ náà fún ọmọ tiẹ̀ o. Ṣùgbọ́n ayaba ni èyí tó bá jẹ́ obìnrin láàrin wọn, láàrin àwọn ẹ̀ta yìí, èyí tó bá jẹ́ obìnrin láàrin wọn, ọba ní ń tọ́jú irú rẹ̀. Ọba ní ń tọ́jú ọmọ bẹ́ẹ̀. Nínú àwọn ọmọ mẹ́ẹ̀ta yìí, alágbára sì ni wọ́n, tó jẹ́ wípé èèyàn tó bá dárí sọ wọ́n, ẹ wò ó, tí wọn ò bá yọ́nú sí irúfẹ́ onítọ̀hún, ọ̀run làlà, kí n má parọ́ fún yín. Àwọn ẹ̀dá mẹ́ta yìí tí wọ́n tinú ìyá kan ṣoṣo wá, àwọn ọmọ náà wọ́n jẹ́ ọmọ alágbára púpọ̀. Kò bá jẹ́ ọkùnrin, kò bá jẹ́ obìnrin wọn ò kì í ṣe ẹni tí téèyàn máa ń dárí kàn. Wọn ò kì í ṣe ẹni téèyàn ń bínú sí lọ́pọ̀ ọgbà. Táwọn náà bá sì bínú sí èèyàn, àfi kí wọ́n dáríjì ni. Tí ọmọ mẹ́ta tí wọn ò bá dáríjì èèyàn, ẹ wò ó léwu pọ̀, ó léwu pọ̀, ó léwu pọ̀. Àwọn ẹ̀ta òkò ní ọmọ mẹ́ta tó tinú ìyá kan ṣoṣo jáde. Ẹ má pè mí sórí nọ́mbà yìí.
èyí tó tún kàn nínú àwọn orúkọ àmútọ̀runwá tí a ní nílẹ̀ Yorùbá ni à ń pè ní òní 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 tí àwọn Yorùbá máa ń wí nù ó nítumọ̀. Àwọn ọmọ kan là ń pè ní òní nílẹ̀ Yorùbá. Irúfẹ́ ọmọ tí à ń pè ní òní ni ọkùnrin tí a bí tó jẹ́ pé gbogbo ojoojúmọ́ ṣáá ẹkún ni. Igbe kíké ni tẹyẹ lóko ní títẹ ọ̀rọ̀ tòní tiẹ̀. Ọmọ ọkùnrin tó jẹ́ pé gbogbo ìgbà gbogbo àsìkò lòun máa fi ń ké ń tiẹ̀. Tẹ́ ẹ bá bímọ, tẹ́ bá rí pé ọmọ náà bá ń ké, ọmọ náà ń ké ní gbogbo ìgbà tí ò fìgbà kan tí ọ̀rọ̀ rẹ̀ ohun tó ń pa á lẹ́kùn yẹn tí ò yé yín. Òní nirú ọmọ bẹ́ẹ̀ ń jẹ́ o. Ẹ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n bá gbọ́ èdè, àwọn tí wọ́n mọ àṣà ní ilẹ̀ Yorùbá dáadáa, òní ni irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ ń jẹ́. Ọmọ tó bá yẹ pé nígbà tá a bí i tán, igbe kíké ni sáá náà ni ọmọ ọkùnrin. Òní ni ọmọ ọkùnrin tó jẹ́ pé gbogbo ìgbà gbogbo àsìkò tiẹ̀ ẹkún ni sáá. Ó ní ohun táwọn bàbá wa máa ń ṣe fúnrú ọmọ bẹ́ẹ̀. Ọmọ tí a bá discover pé igbe kíké ni títí ẹ̀ ní gbogbo ìgbà tí ní gbogbo àsìkò tó sì jẹ́ ọmọ ọkùnrin, òní ni ó ní báwọn bàbá wa ṣe máa ń tù nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ẹ súnmọ́ àwọn àgbààgbà, ẹ súnmọ́ àwọn èèyàn tó ń bá mọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá. Wọ́n ó sì bá wa tu ọmọ náà, tí ọmọ náà yóò sì ní ìfọ̀kànbalẹ̀. Kò ní ké mọ́, kò ní ké dàbí alára mọ́, kò ní ké kí àìnídìí mọ́. Ṣùgbọ́n ọmọ tó bá jẹ́ wípé ó bá jẹ́ obìnrin, tóun náà máa ń fi gbogbo ìgbà ké bẹ́ẹ̀ ni, àásà náà ń pè é. Àásà ní ọmọ obìnrin tó máa ń fi gbogbo ìgbà ké nígbà tí a bá bí i tán. Ẹ wò ó, títóbi Ọlọ́run Olódùmarè pọ̀ nílẹ̀ Yorùbá. Ó ní bí àwọn bàbá wa tó ṣe máa ń kí ọrú ọmọ bẹ́ẹ̀. Ó ní bí wọ́n ṣe máa ń ọ̀nà tó máa ń gbà láti máa fi turú fẹ́ àwọn ọmọ báyìí tí wọ́n sì padà gbọ́ láìsí wàhálà. Láìsí wàhálà kankan, wọ́n sì tu àwọn ọmọ yìí ó sì gbẹ́bẹ̀, wọn ò wá ní ké mọ́. Olótìítọ́ nìkan ni ò ní jogún òfo. Nítorí mo fẹ́ jogún, mo fẹ́ dọ́gbọ̀n nílé ayé. Ẹ wò irúfẹ́ ọmọ wo là ń pè ní ìlọ̀rí nílẹ̀ Yorùbá. Ìlọ̀rí ni ọmọ tí a bí nígbà tí obìnrin ọmọ tí a lóyún rẹ̀ nígbà tí obìnrin sì tún ṣe nǹkan oṣù. Àwọn ẹlòmíì á máa sọ pé bó o lóyún ṣe jẹ́, mò ń tún ṣe nǹkan oṣù lọ́wọ́, mò ń rí nǹkan oṣù mi, báwo lóyún wá tún ṣe jẹ́ báwo. Títóbi Ọlọ́run ọba nìyẹn. Ẹ mọ̀ pé iṣẹ́ Ọlọ́run ọba àwa má rí dí ni. Ọba dákẹ́dájọ́, ọba lè wí lè ṣe, ọba lè ṣe lè wí. Amùnímọ̀lá, apá ńlá tó solé ayé rọ̀, ọ̀rọ̀ tí ń gbé mọ níjà sọmọdí ẹ̀rù jẹ̀jẹ̀. Ọmọ tí a lóyún rẹ̀ ní àsìkò ìgbà tá a tún ṣe nǹkan oṣù lọ́wọ́lọ́wọ́, òun là ń pè ní kíni o? Òun là ń pè ní ìlọ̀rí ní ilẹ̀ Yorùbá. Ó fọ́nà ìlú gàbùkù, inú rẹ̀ ń dùn. Ó dọjọ́ alẹ́, gbogbo nǹkan wá polúkúrú muṣu fún ọ. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí mà tún dorí ìgè àdùbí ọmọ bí ìyá lè kúkú ọ̀la bàbá tó ní í jẹ. Ìgè àdùbí ni alágbára ọmọ tí a bí tó jẹ́ pé à ń bí ní ọ̀nà ìyanu, ọ̀nà tó yàtọ̀ sí ọmọ yòókù. Ìgè àdùbí ọmọ bí ìyá lè kúkú, ẹ̀yin náà ti rí i pé ọ̀nà tó gbà wáyé ọ̀nà bí ìyá lè kúkú ni o. Ìgè àdùbí ó yàtọ̀, bíbí tá a bí ìgè àdùbí ó yàtọ̀ sí bí a ṣe ń bí ọmọ yòókù. Ẹ rí i pé nígbà tí a bá ń bí àwọn gbogbo ọmọ tá a mọ̀ tó a máa ń bí, orí làwọn máa ń mú wá sílé ayé. Ṣùgbọ́n ọ̀nà ti ìgè àdùbí máa yàtọ̀. Ìgè àdùbí ọmọ bí ìyá lè kúkú. Akíkanjú ọmọ ni ìgè àdùbí. Ọ̀nà tí à ń gbà bí ìgè àdùbí kàkà kí ìgè àdùbí mú orí wálé ayé, ẹ̀ṣẹ̀ ni ìgè àdùbí máa ń mú wálé ayé ń tiẹ̀. Ẹ wá wo ìrora tí abiyamọ ò fojú rí kó tó bí ìgè àdùbí.
akíkanjú ọmọ, alágbára ọmọ, ọmọ ìyanu, òun ni à ń pè ní Ìgè Àdùbí. Ìgè Àdùbí ni ọmọ tí a bí tí ó mú ẹsẹ̀ wá sílé ayé. Ìgè Àdùbí là ń pè nílẹ̀ Yorùbá. Èké ènìyàn ti gbàgbé pé ilé tí a bá fi tọ́mọ ìyìn yóò wo nígbẹ̀yìn. Ẹ wò ó, Òjó Olúkúnlóyè, alágogo idẹ, títóbi Olódùmarè pọ̀. Òjó ni ọmọ tí a bí tó sì gbé ibi rẹ̀ tó gbé kọ́rùn wá sílé ayé. Ṣé ẹ ti rí yàtọ̀? Ṣé ẹ ti rí títóbi Olódùmarè ọba? Ǹjẹ́ ẹ rí i pé ìran Yorùbá, ṣé ẹ rí i pé wọ́n mọ rírì Olódùmarè ọba pọ̀? Ọmọ tí a bí tó gbé ibi rẹ̀ kọ́rùn wá sílé ayé, òun là ń pè ní Òjó Olúkúnlóyè, alágogo idẹ. Kábíyèsí Olódùmarè. Ọmọ tí a bí tó gbé ibi rẹ̀ kọ́rùn wálé ayé là ń pè lójó ní ilẹ̀ Yorùbá. Ìwọ olórí nínú ilé. Ẹ wo ọmọbìnrin tí a bí, eléyìí tó gbé ibi rẹ̀ kọ́rùn tó jẹ́ ọmọbìnrin tí a bí tó gbé ibi rẹ̀ kọ́rùn, òun là ń pè ní Àìná ni ọmọbìnrin tí a bí tó gbé ibi rẹ̀ kọ́rùn. Ṣé mọ̀ pé ọkùnrin tó bá gbé ibi rẹ̀ kọ́rùn òun la pè ní Òjó. Ṣùgbọ́n èyí tó jẹ́ obìnrin tá a bí tó gbé ibi tiẹ̀ kọ́rùn, òun là ń pè ní Àìná. Ní ilẹ̀ Yorùbá, ẹ ó rí i pé oríṣiríṣi àwọn ọmọ là ń bí. Ó ti ń di bíi 11 àbí bíi 12 báyìí tí mo ti ń ṣàlàyé rẹ̀ fún wa. Nínú àwọn ọmọ ìyanu tí à ń bí lọ́nà ìyanu ní ilẹ̀ Yorùbá tó sì ní orúkọ tí ìran Yorùbá fúnrú ọmọ bẹ́ẹ̀. Àìná òun ni ọmọbìnrin tí a bí tí ó gbé ibi ara rẹ̀ kọ́rùn wá sílé ayé. Òun là ń pè ní Àìná. Ẹ wò ó, a tún pe ọmọ kan ní Odù ọmọ. Ọmọ tí a ń pè ní Odù yìí, òun ni ọmọ tó jẹ́ wípé Kábíyèsí Olódùmarè, ìka títí ẹ̀ mẹ́fà ni. Ṣé bẹ́ẹ̀ ẹ̀yin náà ti rí i pé márùn leléyìí, ṣùgbọ́n ọmọ tí ó bí tó jẹ́ Odù, ìka 6 lòun máa ń mú wá sílé ayé. Ìka ọwọ́ 6 ni ó wà ní ọwọ́ ọmọ tí a pè ní Odù. Ọmọ tí a bá ti bí tó bá ti ní ìka 6, Odù là ń pè ní ilẹ̀ Yorùbá. Odù ni ọmọ tí a bí tó ní ìka 6 ní ilẹ̀ Yorùbá. Ó lè jọ́kùnrin, ó sì lè jẹ́ obìnrin. Ǹjẹ́ ẹ mọ̀ pé irúfẹ́ àwọn ọmọ kan náà tún wà nílẹ̀ Yorùbá tó yẹ pé ìka ẹsẹ̀ títí wọn 6 náà ni. Irúfẹ́ àwọn ọmọ tí wọ́n ní ìka ẹsẹ̀ 6 yìí là ń pè ní olúgbòdì. Olúgbòdì ni Yorùbá ń pe ọmọ ọkùnrin tàbí obìnrin tó ní ìka ẹsẹ̀ 6. Tí ẹ bá ti bí ọmọ tó bá ti ní ìka ọwọ́ 6, Odù ló ń jẹ́. Tí ẹ bá wá ti bí ọmọ tó bá jẹ́ wípé ìka ẹsẹ̀ 6 náà ni ọmọ náà gbé wá sílé ayé, Olúgbòdì òun ló ń jẹ́. Olúgbòdì òun ni ọmọkùnrin tàbí ọkùnrin tí a bí tó ní ìka ẹsẹ̀ 6. Ó di mélòó? Ó di 14. Kábíyèsí Olódùmarè. Èyí tí wọ́n fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀ lọ́jọ́ tòní nítorí àkókò wa, òun náà ni à ń pè ní Erinlẹ̀. Erinlẹ̀ ni ọmọ
tó jẹ́ pé ìwọ títí ẹ̀ ó fi sílẹ̀ kẹ̀wá sóde ìsálú ayé nẹ̀. Erinlẹ̀ ni ọmọ tí a bí tó fi ìwọ rẹ̀ tó wé mọ́dìí wá sílé ayé. Ẹ sì rí pé ọ̀nà ìyanu leléyìí. Títóbi Olódùmarè pọ̀ lórí bí a ṣe ń bímọ nílẹ̀ Yorùbá. Ohun gbogbo nílẹ̀ Yorùbá ló ní ètò. Kò dẹ̀ sí gbogbo nǹkan tí Olódùmarè ọba dá tí ọmọ Yorùbá ò ní ọ̀nà tí Olódùmarè fún wọn láti máa pè é àbí láti máa ṣe é àbí láti lè máa ṣètọ́jú irúfẹ́ nǹkan bẹ́ẹ̀. Títóbi Ọlọ́run Olódùmarè lórí ẹ̀yà, èdè, ẹ̀sìn Yorùbá. Yorùbá, mo kí wa ní gbèje-gbẹ̀jọ, mo kí wa ní gbẹ̀rìndínlógún, mo kí wa ní kan àwúsí, mo kí wa ní dùròmì àwísẹ̀, mo kí wa ní wọ̀nràn bí ojúmọ́ rere tí mú wá sílé ayé gbogbo ọmọ odò tó dá ìwà. Ẹ wo títóbi Olódùmarè ọba ní ọ̀nà tí à ń gbà bí àwọn ọmọ ní ilẹ̀ Yorùbá. Ni mo fi máa ń ṣàwárí, mo ti máa ń ṣàlàyé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ pé ẹ má jẹ́ ká torí pé ayédayé ọ̀làjú, ayédayé òyìnbó lónìí ká máa fojú egbò tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká ṣe bó ti tọ́, ẹ jẹ́ ká ṣe bó ti yẹ. Ẹ jẹ́ ká mọ bí tá a ti wá, wádìí ara rẹ kó mọ irúfẹ́ ọmọ tó o jẹ́. Má pé bóyá nígbà tí wọ́n bí mo kàn jẹ́ ọmọ tó níka ẹsẹ̀ mẹ́fà, so orúkọ tó ń fún mi. Wọ́n lè fún ọ ní orúkọ míì tó jẹ́ pé orúkọ míì tán bá fún ọ, ó lè borí àwọn orúkọ àmútọ̀runwá yìí. Ṣùgbọ́n ṣá o, mo fẹ́ kó o mọ̀ yìí pé orúkọ rẹ yìí ó nítumọ̀, ìtumọ̀ rẹ̀ sì ni nì. Ọmọ tí a wá bí tó ní irú àtọ́ a bí lọ́nà ní àwọn ọ̀nà ìyanu wọ̀nyí, ó ní àwọn ìwà tí wọ́n gbọ́dọ̀ máa wù, ó ní àwọn nǹkan tí wọn ò gbọ́dọ̀ máa ṣe. Ẹ wo bí àpẹẹrẹ bí àwọn ọmọ tí mo pè ní ẹ̀ta òkò. Àwọn èèyàn ò gbọ́dọ̀ ṣe àwọn ẹ̀ta òkò, àwọn ẹ̀ta òkò ò gbọ́dọ̀ bínú sí ni. Àwọn ẹ̀ta òkò ọmọ, àwọn ọmọ tí a bí, ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tá a ti ara ìyá kan ṣoṣo bí, wọn ò gbọ́dọ̀ bínú sí ni. Bẹ́ẹ̀ sì ni wọn ò gbọ́dọ̀ bínú sí èèyàn. Èèyàn ò sì ń porí wọn láburú. Ẹ wò ó, mo bẹ̀ gbogbo ọmọ odò tó dá ìwà, ètò yìí a gbé kalẹ̀ láti máa ṣíra wa níyè, láti máa bára wa sọ̀rọ̀, láti máa dára wa lẹ́kọ̀ọ́ lórí àwọn nǹkan tí a ti sọnù nínú ẹ̀sìn, nínú àṣà Yorùbá àti ìṣe Yorùbá ni o. Ẹ jẹ́ kí takọtabo wa, ẹ jẹ́ ká wádìí ara wa, ẹ jẹ́ ká mọ ibi tá a ti wá, ẹ jẹ́ ká mọ ibi tí a ti ń bọ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀dá tó bá ti ní oore ọ̀fẹ́ láti máa wo ètò ti tòní, ẹ dákun ẹ bá mi share ètò yìí, ẹ bá mi pín ètò yìí kó délé kó dóko. Ẹ jẹ́ kí àwọn ọmọ ọ̀dọ́ ìṣẹ̀yìí, ẹ jẹ́ ká jẹ àǹfààní ètò yìí. Ẹ jẹ́ ká jẹ àǹfààní àwọn ẹ̀kọ́ wọ̀nyí, gbogbo àwọn nǹkan tí ò sí nínú àṣà Yorùbá tó fi dàbí pé àṣà, ìṣe àti ẹ̀sìn Yorùbá ṣe ń lọ sílẹ̀ léléyìí. Ní àkókò yìí mo kí oníyán póṣe. Agbe mi ṣetán fẹ́ máa re ìlú Ìdáró. Àlùkòdòdò mi ṣetán fẹ́ máa re ìlú Ìkosùn. Lékèélékèé mi ṣetán fẹ́ máa re ìlú Ìkẹfun. Òdídẹrẹ́ ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà, bẹ́ẹ̀ bá johun gbé ẹ má johun gbé. Àgbẹ̀ ó yá gbé mi délé, a kì í ràjò ká má mà délé. Àgbẹ̀ gbé mi délé, Ọ̀jẹ́tọ́lá lèmi ń jẹ́. Gbọ́láhàn lórúkọ bàbá mi, Ìgbòho mọ̀rẹ́ ni mí, ọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ inú omi, èmi gangan lọmọ gègèlè ńlọdọ̀ sàn. Ẹ wò ó, ó dìgbà, ó dìgbà, ó dìgbà.